Kábíyèsí kú bàbá yìí olórí ọba gbogbo ilẹ̀ Yorùbá káàbàtà akéòsà akàbòségùndé sọmọ ọkùnrin ogun péra ilé òdìlé ikú. Kábíyèsí o kábíyèsí o kábíyèsí o agbóngbó ìjà dàpọ̀ máa ń gbó. Ọgbà sí ẹ lórí. Olórí wọn bàbá ńlẹ̀ Yorùbá kábàtà. Aláàfin mọ́ ara ìlú wa ní rẹ̀ báyìí. Wọ́n á lé ìgbà lónìí. Wọ́n tún kọjá ń lò wọ́n àjà rẹ̀. Wọ́n mọ̀ wá sọ̀rọ̀ rẹ̀ tí ìrìn rẹ̀ rí tí ẹgbẹ́ mọ̀ tí wọ́n bá máa já búrẹ́dì lómi ọ̀nà láyé kò lè ṣẹlẹ̀. Kábíyèsí o. Kábíyèsí o.